Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe ẹ̀ka ẹni mi ò máa dúró fọ́ tilé gbàngbàng. Mo kí gbogbo ọmọ kóòtù òjírebe pé a kú ìmúlélọ́. Mo gbọ́ ròyìn ayọ̀ kan láìpẹ́ yìí pé 170 something people táwọn ajínigbé gbé nípínlẹ̀ Kwara wọ́n láti rí wọn gbà padà pé wọ́n ti padà wálé. Ọlọ́run ṣeun. So now àwa dúpẹ́ olórí àdá tán ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ bàbá wa His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyẹ ní Tògúwùsì fún ti ẹ̀bùn ńláńlá tí bàbá fún ìró ẹkùn tó jẹ́ ti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. So ìyẹn 176 òun náà ni wọ́n gba òmìnira wọn padà lẹ́yìn oṣù 6 tán ti wà nígbèkùn. Ìròyìn ayọ̀ ni ká mọ̀ pé ìròyìn ìbànújẹ́. Àwọn tó kù nígbèkùn ni wọ́n lè mọ tí wọ́n pè lómìnira. Ọlọ́run ní fi san ara wa dè wá. Ọlọ́run ní fi ọmọ ara wa dè wá. Ìkankanú ẹbí wa ò ní bọ́ sí ìdẹ̀kùn ayé. Ẹni tó bá ń sáré káàkiri ńlọmọ tí ẹbí àwọn èèyàn wọ̀nyí ń là kọjá tá a bá ń pariwo ètò ààbò. Àwọn òpònú tán láwọn ò fẹ́ ru ẹkùn ní Ìlọrin, àwọn ò fẹ́ ní Kwara State, sójú wọn ọ̀já báyìí. Afẹ́ ń bẹ àbá àfẹ́. Majority ọmọ ìpínlẹ̀ Kwara láwọn fẹ́ ru ẹkùn. Wọ́n ti tẹ́wọ́ gbàrú ẹkùn. Ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́wọ́ gbàrú ẹkùn. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́wọ́ gbàrú ẹkùn. Ìpínlẹ̀ Ògùn tẹ́wọ́ gbàrú ẹkùn. Èkìtì tẹ́wọ́ gbàrú ẹkùn. Ìpínlẹ̀ Oǹdó tẹ́wọ́ gbàrú ẹkùn. So ńbo ló tún wá kù sí? Ńbo ló kù sí? Lánàá òde yìí òun náà ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ tìpínlẹ̀ Ọ̀ṣun. Bá a ṣe ń kúrò ní technical ground bẹ́ẹ̀ náà la yọjú sí bàbá wa Àtáọ̀jà lóṣogbo. Bàbá gbọmọ wọn lálejò Ìgbòho ṣà abuké wọ̀lú tẹrùtẹrù. Adébẹ̀ gbogbo pálásì ló kún. Àwa tá a lọ gan-an atọ́nà dárìn. Àwọn tí wọ́n tún tẹ̀lé wa débẹ̀ ní kí ló ṣubú tàwọn. Ṣùgbọ́n kábíyèsí ti mọ̀ wípé ọmọ ọba kì í dá nìkan ràjò. Lẹ́yìn ẹ̀ òun náà ní agbérapá ó dìlú lè fẹ̀ níbi ojúmọ́ ti mọ́ wálé ayé. Orírun gbogbo ọmọ kóòtù òjírebe láti lọ ṣe ẹ̀lẹ́mbẹ̀rún sí bàbá wa Jẹ̀gbẹ̀nẹ̀bí àti Àkún. Ọọ̀ni Adéyẹyẹ ní ìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì. Kábíyèsí o, bàbá gbà wá tọwọ́ tẹsẹ̀. Wọ́n ṣe ń tẹ́nìkan ò ṣe rí láti já mọ̀ pé bàbá làwọn. Àwọn ọ̀máìndì táyé ti bú àwọn rí, Kẹ́hìndé ti bú àwọn rí. Ọọ̀ni ò tí ì fọlọ́pàá alẹ̀ mọ́yàn rí. So ojú gbogbo ayé lórí. Ọọ̀ni nínú àwọn yọ sí ìgbà táwọn èèyàn kan ń sọ̀rọ̀. Àwọn ní kò sí bẹ́ẹ̀ yóò ṣe bímọ púpọ̀ téèyàn ò ní bímọ líle. Yorùbá ní kò sí bọ́mọ ó ṣe pọ̀ tó téèyàn ò ní bí àgbèṣe. Àwa tá a bá wá jẹ́ àgbèṣe bẹ̀ ńlá jẹ́ ìpáǹlẹ̀. Wọ́n ní Sunday Igboho ìpáǹlẹ̀, Awíkóńkó ìpáǹlẹ̀, Kóìkí ìpáǹlẹ̀. Majority wa àwọn ìmọ́lẹ̀ tí ò tàn sí wa ó ti padà tàn sí wa. Ńlọ́jà mọ̀ wípé bàbá ni bàbá ọmọ jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ńbẹ̀ ni bàbá ti wá sọ wípé gbogbo ara làwọn mú ti ìró ẹkùn lẹ́yìn. Torí pé ńgbà táwọn wo Sunday Igboho dáadáa àwọn rí i pé ìfẹ́ ìlú ló ní tọkàntọkàn
ó fi rẹ̀ jìn ó láyà bí kìnìún ìrù ẹkùn ò sí fọwọ́ bà ẹ ń bá ti ajá gan nírù mọ́lẹ̀ yóò jòrò ajá o ká tó pé tìrù ẹkùn. So bàbá ṣèlérí àwọn ọ̀tọ̀kù lóòlù ìkàn nínú ọmọ káàárọ̀ òjíire bí káfi ṣe eléyìí ó dá wọn àwọn ò rìn bó ṣe yẹ káwọn ò rìn láti báwọn èèyàn sọ̀rọ̀ kí wọ́n lè sọpọ́ọ̀tì ìrù ẹkùn lórí pákíkanjú kan wèrè dógun sẹ́ bí ọba sá látìlẹ́yìn fún ìjọ àjùmọ̀jó nígbàyè kíkọ́ ni ijó ànìkànjó kọ́ni lẹ́sẹ̀ ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko ọ̀pọ̀ gìrì ẹsẹ̀ ní yẹ̀nà ọ̀pọ̀ kan ní mọ́lé ọ̀pọ̀ oyin ní safárá akópapọ̀ irun àsìmagìyàn lélẹ̀ tó túmọ̀ sí wípé ìgbẹ́kẹ́ ní fọ́ tilé ti fi rú gẹ́gẹ́ ńgbà láàmù ní fọwọ́ tẹ̀ bá ògiri lélẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo ọmọ káàárọ̀ òjíire bí ńlọ ẹ kókó nǹkan àwọn tá a bá nílẹ̀ láti sọpọ́ọ̀tì olóyè Sunday Adéyẹmọ Àdìsọ́ ọmọ aládìkún láti sọpọ́ọ̀tì Ìgbòho bàbá ní gbogbo nǹkan pátápátá bí nǹkan àmúṣagbára tọ́lọ́run bá jogún fúnran káàárọ̀ òjíire bí bọ́n bá sì ń sọ nípa agbára ìran káàárọ̀ òjíire lónìí Ọlọ́run bá dá wa ó dá wa kọ̀m̀plìtì ó dá wa kò sẹ́kù òbí kankan gbogbo ohun tá a nílò pátápátá láti jẹ́ èèyàn lọ́lọ́run ti dámọ̀ràn káàárọ̀ òjíire bí àbájọ tí Yorùbá fi ní àrájúká ló kù ẹlẹ́dẹ̀ àtọ́mẹ̀ wọ́n ti tẹ́rẹ́ ṣe àrájúká la ṣe o wọnú ẹ̀sìn kínní àrájúká la ṣe wọnú ẹ̀sìn kejì ẹ̀sìn méjèèjì ọ̀hún ńlọ wá destabilize wa tó pín wa yẹlẹyẹlẹ tọ́sọmọ ìyádọ́mọ ìyá òòsà tọ́jẹ́ kọ́lọ́mọ ọmọ gbọ́mọ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tá a fi ń ríra wa gẹ́gẹ́ bí ìríra tá a fi ń ríra wa gẹ́gẹ́ bí ọ̀tá because bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan ò ní dúró sí kóríta kan kí wọ́n mọ̀ pé ẹlẹ́bọ ni Sunday Igboho ni ó jẹ́ káwọn ó tẹ́wọ́ gbà á. À ń sọ̀rọ̀ ogun àgbẹ̀ ń sọ̀rọ̀ ẹgbàáfà èló ló ní tó tánràn ogun nu ẹgbàáfà tó ní lọ́wọ́. wọ́n lógun ń bọ̀ ọmọdé lòun ó sá lọ́dọ̀ ìyá àgbà ẹbí léèrè ṣé wọ́n lógun yìí dọ́dọ̀ ìyá àgbà ni. So with that à ń sọ̀rọ̀ ètò ààbò ńlẹ̀ káàárọ̀ òjíire a tún ń sọ̀rọ̀ ẹ̀sìn kí láì ṣe kí láì gbà ń bẹ̀. pápápá ẹ̀já kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn tí orí kó yọ. The Kwara State government on Wednesday announced that victims abducted during the February 3rd, 2026 attack on Woro and Nuku communities in Kalama local government area has regained their freedom after 6 months. Tán ti wà ní ugbó. Àwọn tó lò 167 days wọ́n ti fẹ́ di nǹkan mi. Àwọn tó lò 67 days wọ́n yàn àfẹ́ dá wọn mọ̀mọ́ káwá pa àwọn tó lò oṣù mẹ́fà. Ṣẹ́rí bí a bá lé ayé ara wa dé. So the development was announced on Wednesday in a post on the official Facebook page of the Kwara State government, months after 176 victims were abducted. The government wrote, and I quote, "Alhamdulillah, and kudos to President Bola Ahmed Tinubu, GCFR, security forces, and everyone who played a role in this huge feat. We are grateful." So, bí ìfà lápẹ́dùn mọ́ yé sí bẹ́ẹ̀ sì wọ́n bá já wọn á ní ẹ̀wá bọ́yàdé lọ. bọ́ bá di ká ẹ bójú tó ètò ààbò ìlú yín ètò ààbò ìpínlẹ̀ yín tẹ́yìn gómìnà ń gba security vote lé lórí ẹ̀ pamọ́ ká bí wọ́n bá wá jiyàn gbé ní ìpínlẹ̀ yín ẹ̀ máa sáré lọ bá Tinubu ẹ̀ máa pariwo àwọn security agents
ìró ẹkùn wọn dálẹ̀ yìí o àwọn ti ìpínlẹ̀ Kwara tó yẹ kí gómìnà fàmọ́ra àtúntì ń fọ̀rọ̀ ẹ̀sìn ṣe Ọlọ́run ràn yín lọ́wọ́. So the victims ni wọ́n jí gbé when suspected àwọn boko link extremists invaded the rural communities of Woro and Nuku on motorcycles, launching a coordinated assault that reportedly lasted several hours. Ibi tán bá ti kó yan 176 kì í ṣèṣẹ́jú kan ni wọ́n náà rí ṣe. The attack, regarded as one of the deadliest in Kwara State's history, reportedly claimed more than 200 lives. Wọ́n pààyàn tó lé ní 200 lọ́jọ́ náà lọ́hùn-ún. Ṣé gbàgbé àtisọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Irú ìpínlẹ̀ bẹ́ẹ̀ làwọn kan ti ń jà poró pé àwọn ò fẹ́ security agent kan, security outfit kan bí ẹnìkan lè dálé ayé ara wọn gbé. Local vigilantes, 200 lives, left several others injured, destroyed homes and businesses, and forced many residents to flee. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ibẹ̀ ni wọ́n sá lọ. Local vigilantes who attempted to repel the attackers were reportedly overwhelmed, with some allegedly trapped and burnt inside their office. Can you imagine that? Jẹ́rìí pé ṣẹlẹ̀ láabi páàdì àwọn fìjìláńtì ẹkùn bọ́dẹ wọn lójú oorun bó nígbà ọ̀fọ̀ níyè yóò pòórá ń dáná sun wọn mọ́ ọ́fíìsì wọn ò jẹ́ kí wọ́n jáde. Irú àwọn ajínigbé bẹ́ẹ̀ lẹ́yìn àwọn ìpínlẹ̀ kún mú tí wọ́n tó fún ọ ní amnesty. Further details on the circumstances surrounding the victims' release were not immediately available as of the time of filing this report. Ìyẹn kọ́ ló mátà. Ìtọ́ mátà ni pé wọ́n sá ti dé, wọ́n sì dé láyọ̀, wọ́n sì dé pé eléyìí ò ti tó wa, eléyìí gangan ló lórí ayọ̀ wa. Well, eléyìí tó gbé mi wá gangan ṣé gbàgbé pé báwo bá kì fún ni ṣe là á kì fáwọn padà. Lánàá tí His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyẹ ní ìtàngún òsì tí wọ́n ní irú ẹkùn o káwọn èèyàn support ẹ̀. Baba sow seed and that leader always lead by example. Wọ́n ní wọ́n fún ìrù ẹkùn ní 100 million naira àti ìlọ́sì kan lójú ẹsẹ̀ ń bẹ̀. Ntí bàbá Ọọ̀ni sọ ni wípé kì í ṣe pé àwọn dá dúró lórí ibẹ̀ o, àwọn kọ́kọ́ fún wọn ná. So gbogbo ìwé ìròyìn ló gbé. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho náà wá dúpẹ́. Gbogbo ìwé ìròyìn náà ló gbé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re lọ́dọ̀ tiwa náà, àwa fẹ́ fẹ̀mí ìmọ̀ọ́re hàn so that ọ̀rọ̀ tí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ kó lè wọ̀ record. Eléyìí ló gbé mi wá. Ìgbòho lauds Ọọ̀ni for boosting ìrù ẹkùn with 100 million naira Ilos fan. Plan summit for Yorùbá Obas. Yes. Kọ́lọ̀ ń fún wa ṣe ká láǹfààní láti rí àwọn ọba ilẹ̀ káàárọ̀ òjìrè kójọ láti bẹ̀ wọ́n pé ànìkànrìn iní sọmi ejò ló fò kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n gbàgbé ọ̀rọ̀ àná, kí wọ́n lè rẹ́nìkan àbá ṣeré, kí wọ́n já kọ́mọ lùpọ̀ bọ́, kí wọ́n já ṣe lákìkanjú kan ò lè dógun sẹ́bí ọ̀sá látìlẹ́yìn fún. Ẹjá jọ ṣe papọ̀ kálíbà àgbẹ̀rù déwájú. So, having said that, the Yoruba Nation activist Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, on Wednesday lauded the Ooni of Ife, Ọba Enitan Adeyeye Ogunwusi, for boosting the operations of Iru Ekun security network with 100 million naira and a brand new Toyota Hilux van. He noted that the development aptly underscored the commitment and concern of the monarch
for a secure southwest and local security initiative as an antidote to end criminalities and other threats to peace and tranquility in Yoruba land. Tẹ́ bá gbàgbé, lọ́dún 2023 àbí 2024 ní 2023 ní irúnmọlẹ̀ kábíyèsí Ọọ̀ni ni wọ́n pe security summit sílùú Ilé Ifẹ̀ resort láti ṣe lọ́jọ́ náà lọ́hùn. Ńbẹ̀ ni wọ́n ti polóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní fídíò call. I was there. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nílẹ̀ káàró òjìrè ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, bàbá wa Ọlọ́wọ̀, bàbá wa Aláké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n pọ̀ tí wọ́n wá. Bàbá wa ọwọ́ Ajérò wọ́n wà ń bẹ̀. Àwọn ọba pọ̀ bí bàbá Èṣù, àwọn pọ̀ gan. Gbogbo security outfit ń bẹ́ẹ̀lẹ̀ káàró òjìrè pátá ló wà ń bẹ̀ lọ́dún náà lọ́hùn. Ìyẹn túmọ̀ sí pé Ọọ̀ni nífẹ̀ẹ́ ìran káàró òjìrè, Ọọ̀ni nífẹ̀ẹ́ àlàáfíà, Ọọ̀ni sì fẹ́ káwọn ọmọ Yorùbá ká gbé ìgbé ayé ìrọ̀rùn, ká sùn ká dijú méjèèjì, kì í ṣe nítorí ìró ẹkùn nìkan. Ká dúpẹ́ lọ́wọ́ eyín tó jẹ gúgúrú abọ́ kan, bó bá rókúta yóò gbìyànjú. Kò sọ̀rọ̀ téèyàn ń ṣe lábẹ́ ọ̀dẹ̀ tára àtà fẹ́ gbímọ̀. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gbangba làṣáta, ó kóró ẹkùn bóde. Àwẹ̀ kójó wá, ó kójó jáde. Akọni ọmọ Oòduà ni, akin láàrin àwọn ọmọ Oòduà ni. So bàbá tẹ̀lé àjàyòpá. So he noted, alright, in a press statement by his media office, Igboho, who launched Iruekun Security Network in Osogbo, Osun State Capital, on Tuesday, noted that the role of traditional institutions as critical stakeholders for us to further forge ahead in our resolve in enabling a safer environment for inhabitants of urban and rural communities. Though our task of ensuring effective security in collaboration with the police, the military, Department of State Service, DSS, and other paramilitary agencies is daunting, this noble and encouraging support from the Ooni of Ife will go a long way in making our operations seamless and impactful. The era of our farmers abandoning farms due to mindless buying perpetrated by hoodlums, abduction and sexual assault of their wives and daughters are over. We are going to sustain the current tempo of zero tolerance for criminalities within the ambit of the law. Anita kò fi ìjọba ìlànà tó fi ń là kalẹ̀ láti dáàbò bòlú náà látẹ̀lé. Apart from the generous donations from the Ooni, we have received motivation from the elite, referred judges and technocrats and other eminent Nigerians who shared our ideology and philosophy of an egalitarian society where everyone can pursue his dreams without fear and hindrance. We are also planning to organize a summit for all traditional rulers in the southwest to be hosted in Ile Ife, the Ooni, in Ile Ife by the Ooni, where issues relating to security, unity, and other crucial matters capable of protecting and promoting the collective interest of Yoruba land will be discussed. The statement added. Meanwhile, Oba Ogunwusi has described Igboho as an illustrious and courageous son of Oduduwa, who deserves the support of Nigerians in his quest for peace, safety, and development of the Southwest and the country as a whole. Speaking while hosting Igboho at the palace in Ile Ife, he stated, and I quote, Kabiyesi, I commend Chief Sunday Igboho for taking a bold step towards strengthening community security. Protecting our people is a collective responsibility,
that transcends political, religious, and ideological differences. Every initiative genuinely designed to preserve lives and maintain peace deserve encouragement and support. The OON stated, I want to urge prominent Yoruba sons and daughters, traditional rulers, traditionalists, community leaders, business executives, professionals, and all stakeholders across the globe to rally behind the Iruekun, Ọba Ogunwusi remarked. Ẹ bá ń pè kábíyèsí o, kábíyèsí o. So, ọpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ bàbá wa Àjẹgbẹ̀ni bí àti àkún, ọba ńlá ọba tí gbàdọ̀ bálẹ̀ ọba, àti hà àti hàn olórí aládé gbogbo. So, tí ò níyàn jíjà nínú, adúpẹ́ lọ́wọ́ bàbá, akíolóyè Sunday Adéyẹmọ Ìgbòho, akí gbogbo Ìròẹ̀kún o, gbogbo àwa tá a jọ kọ́wọ́rìn náà, gbogbo àwa tá a bá wọn wà ń bẹ̀, pé kó lè àdá akí ara wa náà, àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ o.